màálù tí ò nírù, Ọlọ́run ní bá a lé eṣin. Ẹ mọ̀ kú àmójúbà bàbá lábúlé lónìí, akọ́mọ lówe, arìn má sanwó ẹnu nítorí ìdágìrì ọ̀rọ̀. Òwe Yorùbá tí n ó ṣàlàyé rẹ̀ tí ẹ ó máa gbọ́ pẹrẹpẹrẹ rẹ̀ lónìí, òun ni òwe Yorùbá tó sọ wípé màálù tí ò nírù, Ọlọ́run ní bá a lé eṣin. Màálù tí ò nírù lẹ̀ ń wò yìí o, màálù tí ò nírù rèé. Kí ló máa ń fa kí màálù ó má nírù? Kò sí màálù tí wọ́n bí tí ò nírù, kò sì síbi tí ẹ ti lè rí tí màálù tí wọ́n bí tí ò sì ní ní ìrù láti kékeré. Ṣùgbọ́n oríṣiríṣi nǹkan òun ló máa ń ṣokùnfà kí màálù ó má ní ìrù. Lára àwọn nǹkan tó máa ń ṣokùnfà kí màálù ó má nírù, nítorí wípé màálù tí ò nírù, òun ni Yorùbá máa ń lò láti fi pa òwe eléyìí tí wọ́n yànnàná rẹ̀ lónìí. Oríṣiríṣi nǹkan ló máa ń fa kí màálù ó má nírù, gẹ́gẹ́ bí màálù tẹ́ ń wò yìí. Màálù tí ò nírù, nígbà míì bí ìjàmbá àbí ìfarapa tó bá wáyé fún màálù níbi ìrù tí kò sì rí ìtọ́jú, tó bá pẹ́ títí, a máa ṣokùnfà kí irú màálù bẹ́ẹ̀ kó má padà ní ìrù tí ìjàmbá ọ̀hún bá pọ̀. Ọ̀nà míì ẹ̀wẹ̀, lára àwọn nǹkan tó tún lè fa kí màálù ó má nírù ni wípé lára àwọn àìsàn tí ó máa ń da màálù láàmú, àìsàn kan ń bẹ tí à ń pè ní jẹjẹrẹ, tí àwọn olóyìnbó ń pè ní cancer. Irú àìsàn yìí tí ó bá ṣe màálù níbi ìrù, á máa ṣokùnfà kí màálù náà kó padà di màálù tí ò nírù. Oríṣiríṣi àwọn nǹkan báyìí ló máa ń ṣokùnfà kí màálù ó má nírù. Màálù tí ò nírù yìí, òun wá ni Yorùbá máa ń lò láti fi pa òwe tí mò ń ṣe àtúpalẹ̀ rẹ̀ yìí. Tí òwe ọ̀hún sọ báyìí wípé màálù tí ò nírù, Ọlọ́run ní bá a lé eṣin. Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, ẹ máa bá mi share rẹ̀. Bàbá Lábúlé lórúkọ mi. Ẹ bá ń share fídíò yìí. Màálù tí ò nírù, Ọlọ́run ní bá a lé eṣin. Ìtumọ̀ òwe yìí àti àsìkò tí Yorùbá máa ń pa òwe ọ̀hún ni nígbà tí ẹnìkan bá nílò ìrànlọ́wọ́, yálà ó nílò ìrànlọ́wọ́ ènìyàn, pàápàá tí irú ẹni bẹ́ẹ̀ tó bá ìjákulẹ̀ pàdé níbi tí ó ti nílò ìrànlọ́wọ́ ènìyàn, tàbí ẹni tí ó yẹ kí wọ́n ṣàánú rẹ̀ tí ò sì rí àánú gbà ní ibi tí ó ti yẹ kí ó rí àánú gbà. Ṣùgbọ́n tó jẹ́ wípé lórí tó yẹ kó rí àánú gbà yìí, ojú ò padà tì í, tí irú ẹni bẹ́ẹ̀ tí Ọlọ́run padà ràn lọ́wọ́ láti lè ṣe ohun tí ó fẹ́ ṣe, bí ó tilẹ̀ jẹ́ wípé irú ẹni bẹ́ẹ̀ kò ní olùrànlọ́wọ́. Nítorí wípé ìrànlọ́wọ́ ni irú màálù, ìrànlọ́wọ́ ni ó máa ń ṣe fún màálù. Nítorí wípé irú màálù ni màálù máa ń lò láti fi lé àwọn kòkòrò àti àwọn eṣinṣin lóríṣiríṣi tí ó máa ń da màálù láàmú. Yálà nígbà tí màálù bá ní ìfarapa kan ní ibi àgọ́ ara rẹ̀, tó sì jẹ́ èyí tí ẹnu rẹ̀ kò lè dé. Tí irú màálù bẹ́ẹ̀ tí ó fẹ́ máa lé àwọn eṣin tí ó bá ń bà ní ojú ọgbẹ́ rẹ̀, irú màálù bẹ́ẹ̀ ibi ìrù ni wọ́n fi máa ń lé eṣinṣin. Àwọn iṣẹ́ tí ìrù tí ó máa ń ṣe fún màálù ni eléyìí. Ṣùgbọ́n bí màálù tẹ́ ń wò yìí, bó ti jẹ́ wípé kò nírù yìí, irú màálù bẹ́ẹ̀ kò ní ní àǹfààní láti lè máa lé eṣinṣin. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ tí wọ́n wà ní ipò ẹni tó yẹ kí wọ́n rí ìrànlọ́wọ́, ṣùgbọ́n tí wọn ò rí ìrànlọ́wọ́, ṣùgbọ́n tí Ọlọ́run kò jẹ́ kí ojú kó tì wọ́n. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ ni Yorùbá máa ń pa òwe tòléyìí fún, wípé màálù tí ò nírù, Ọlọ́run ní bá a lé eṣin. Ẹ ṣeun, a ní rí jù báyìí lọ. Ó dùn púpọ̀ kó pẹ́, Ọlọ́run ọba ní fún wa ṣe. Èyí tó fi fún wa kò ní dìbàjẹ́. Ẹ ṣeun, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi comment sí i. Bàbá Lábúlé lórúkọ mi o, akọ́mọ lówe.